You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. These will notify you once we drop a new video. Thank you.
Ọlọ́run la mú wá torí màmá tá a ń wí olúkùnrin Victoria Petula orí ọmọ mọ́. Àwọn ọmọ àti ọmọ ò tójú wọn kú. Ọ̀fẹ́ la mú wá, ìyẹn la mú wá. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá. Wọ́n gbọ́dọ̀ tẹ̀rí bá fún Olúwa. Òní ọmọ ìjọ nìkan. Ẹ dìde lórí Olúwa. Hallelujah. Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.